Sorry. Àbábàrà. Ọ̀dà mi. Ẹ má bínú. Àlàyé má bínú. Máa bọ̀ ẹ má bínú àlàyé. Ẹ má bínú. Ilé tó bẹ̀rẹ̀ lọ mọ́. Ṣé ní ọ̀rọ̀ náà fà mí? Ẹ̀láyé yọ ẹ ṣáàjẹ́ pé bàbá ìpínlẹ̀ wa máa sùn. Ṣé rí ẹ ṣáàjẹ́ ká dúpẹ́ fọlọ́? Ọlọ́run ní ká gbogbo oúnjẹ. Àmìbàjẹ́ ọmọ jẹ́. Ìlú Sáúdì làwà ìyàlàyé. Gbogbo ọdún tó ṣẹlẹ̀ ìjẹta yẹn. Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀sì omi ò tó ní. Mo lè yí ọ̀nà ẹgbẹ̀rún ní mọ̀ pé kọ́rẹ́nsì ọmọ pàṣẹ. So àlàyé má bì. Ẹyẹ yẹn wa ẹni bínú ẹjọ́ nǹkan tó wá ṣe gbogbo ọ̀la fẹ́ nǹkan tó wá ṣe yí gbogbo ọ̀nà gbogbo wa ń dúró de ọ̀nà gbogbo wa fẹ́ aṣọ kì í ṣe ọlọ́run bọ̀ torí pé mo jẹ́ mẹ́ńtọ̀ fún torí pé ọlọ́run ti ara mi gbé ó máa dìde náà tẹ́lẹ̀ ọlọ́run kan ní kó jọ́dọ̀ mi sọ̀kọ́ tí gbogbo yín wá ń wò ní káwọn ṣe máa jẹ́ ara ẹni tó kùtà rẹ̀ dìde ló máa rí fi bẹ́ẹ̀ ló máa sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ ló máa ṣe ìwọ́n tó gbà tẹ̀ wá ń ta ẹ̀yin PFC ẹ̀yin Pasuma fans ẹ̀yin tẹ̀ kì í ṣe PFC náà tẹ̀ jẹ́ lólùfẹ́ Pasuma tẹ̀ wá ń ta ẹ̀ wò pé àwọ̀ ẹ̀ kó rí bẹ́ẹ̀ ẹ̀yin làpẹ́sì náà ẹ̀ wò pé àwọ̀ ẹ̀ kí táyé ṣe bẹ́ẹ̀ tínú bí ẹ̀yin náà wà bẹ́ẹ̀ ṣọ́ gbogbo ẹ̀ jùlọ àdúpẹ́ pé ti jẹta ẹ̀ kàn wá bí wà lẹ́yìn àwa ṣe rí ọmọdé mi ìyẹn ti yọ ẹ má bínú ẹjọ́ tó yọ lọ ẹjọ́ yẹ má bínú Àlàyé tí má bínú lọ́pọ̀. Sáré. ọ̀nàrẹ́bù Àbábàrà ní síwájú ẹ má bínú ara yín. Ṣẹlẹ̀ ti gbọ́ o, kò sí nǹkan kan mọ́ ilé ọlọ́run la wà o. Ẹ jẹ́ kọ́ ní Kàbá o, Kàbá la wà ìgbọ́ àbíṣe.